Ìwé Róòmù orí 12. Nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará, kí ẹ̀yin kí ó fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́ ìtẹ́wọ́gbà, èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà. Kí ẹ má sì dà ara yín pọ̀ mọ́ ayé yìí, ṣùgbọ́n kí ẹ paradà láti di titun ní ìrònú yín, kí ẹ̀yin kí ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára, tí ó sì ṣe ìtẹ́wọ́gbà, tí ó sì pé. Ǹjẹ́ mo wí fún olúkúlùkù ènìyàn tí ó wà nínú yín nípa oore-ọ̀fẹ́ tí a fi fún mi, kí ó má ṣe ro ara rẹ̀ ju bí ó ti yẹ ní rírò lọ, ṣùgbọ́n kí ó rò ó níwọ̀ntúnwọ̀nsì, bí Ọlọ́run ti fi ìwọ̀n ìgbàgbọ́ fún olúkálùkù. Nítorí gẹ́gẹ́ bí àwa ti ní ẹ̀yà púpọ̀ nínú ara kan, tí gbogbo ẹ̀yà kò sì ní iṣẹ́ kan náà, bẹ́ẹ̀ ni àwa ti jẹ́ pípọ̀, a jẹ́ ara kan nínú Kristi, àti olúkúlùkù ẹ̀yà ara ọmọlàkejì rẹ̀. Ǹjẹ́ bí àwa sì ti ń rí ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ̀bùn gbà gẹ́gẹ́ bí oore-ọ̀fẹ́ tí a fi fún wa, bí ó ṣe ti ìsọtẹ́lẹ̀ ni, kí a máa sọtẹ́lẹ̀ pẹ̀lú gẹ́gẹ́ bí ìwọ̀n ìgbàgbọ́, tàbí iṣẹ́ ìránṣẹ́, kí a kọjú sí iṣẹ́ ìránṣẹ́ wa, tàbí ẹni tí ń kọ́ni kí ó kọjú sí kíkọ́, tàbí ẹni tí ó ń gbani níyànjú sí ìgbìyànjú, ẹni tí ó ń fi fúnni kí ó máa fi inú kan ṣe, ẹni tí ń ṣe olórí kí ó máa ṣe lí ojú méjèèjì, ẹni tí ń ṣàánú kí ó máa fi inú dídùn ṣe. Kí ìfẹ́ kí ó wà ní àìṣẹ̀tàn. Ẹ máa ta kété sí ohun tí ń ṣe búburú, ẹ faramọ́ ohun tí ń ṣe rere. Ní ti ìfẹ́ ará, ẹ máa fi ìyọ́nú fẹ́ràn ara yín. Ní ti ọlá, ẹ máa fi ẹnìkejì yín ṣáájú. Ní ti iṣẹ́ ṣíṣe, ẹ má ṣe ọ̀lẹ, ẹ máa ní ìgbóná ọkàn, ẹ máa sin Olúwa. Ẹ máa yọ̀ ní ìrètí, ẹ máa mú sùúrù nínú ìpọ́njú, ẹ máa dúró gangan nínú àdúrà, ẹ máa pèsè fún àìní àwọn ènìyàn mímọ́, ẹ fi ara yín fún àlejò ìṣe. Ẹ máa súre fún àwọn tí ń ṣe inúnibíni sí yín, ẹ máa súre, ẹ má sì ṣépè. Àwọn tí ń yọ̀, ẹ máa bá wọn yọ̀, àwọn tí ń sunkún, ẹ máa bá wọn sunkún. Ẹ máa wà ní inú kan náà sí ara yín. Ẹ má ṣe tọ́jú ohun gíga, ṣùgbọ́n ẹ máa tẹ̀lé àwọn onírẹ̀lẹ̀. Ẹ má jẹ́ ọlọ́gbọ́n ní ojú ara yín. Ẹ má ṣe fi búburú san búburú fún ẹnikẹ́ni. Ẹ máa pèsè ohun tí ó tọ́ níwájú gbogbo ènìyàn. Bí ó lè ṣe, bí ó bá wà ní ipá tiyín, ẹ máa wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Olùfẹ́, ẹ má ṣe gbẹ̀san ara yín, ṣùgbọ́n ẹ fi àyè sílẹ̀ fún ìbínú, nítorí a ti kọ pé Olúwa wí pé, tèmi ni ẹ̀san, èmi ó sì gbẹ̀san. Ṣùgbọ́n bí ebi bá ń pa ọ̀tá rẹ, fún ní oúnjẹ, bí òǹgbẹ bá ń gbẹ, fún ní omi. Ní ṣíṣe bẹ́ẹ̀, ìwọ ó kó ẹ̀yìn iná lé lórí. Má ṣe jẹ́ kí búburú ṣẹ́gun rẹ, ṣùgbọ́n fi rere ṣẹ́gun búburú.